gbogbo omo karo ojire nile loko leyin odi mo wa ki gbogbo yin pata ni mo kimi o ma lolodi kankan islamia ke wile mi je gbogbo omo egba lakejo bi mo wa ki o egba lakejo bi o ma segun oro tin se tegun monu mo ni ke wa nko fi dile ke wa gbori ki baba tobi yin lomo egba lakejo bi o lakejo bi o ma se ti mu mi kikan kikan isale oro wa dunyun gba nile yin omo atewo mewe wa ni baba yin fi ngboye nile owu lakejo bi o ma se ti mu mi kikan oba ma ran toto ni be lode egba lake gbogbo won ni won dade olubara oba ni agura oba ni osingi oba ni olowo oduro oba ni se alake egba ko se nbe laalafia ara gba omo asegun oro tin se tegun monu mo lo dele kini mo ni ke wa foro iran mi eni ki nguyan lebe ki ro kakan mi nijo mo guyan lebe tan emi ro kakan mi nijo kaka ke foro iran mi pelebe gile gbele mi lowo o dele keje wewe o mo ni ke wa foro iran mi eni ki nguyan lebe ki ro kakan mi nijo mo guyan lebe tan emi ro kakan mi nijo kaka ke foro iran mi pelebe gile gbele mi lowo ingba to dele kete wewe nile baba to bi yin lomo mo ni ke wa foro iran mi eni ki nguyan lebe ki ro kakan mi nijo mo guyan lebe tan emi ro kakan mi nijo kaka ke foro iran mi pelebe gile gbele mi lowo o mo wa so pe kilode eni se mi o mo pe awe gungun lobirin le se ni se mi o mo pe awe gele debi le birin lewo bo birin ba foju koro bo ba foju koro oro agbe lo nile baba to bi yin lomo ase wo mu loro nke o nomu nomu lohun oro nomu nomu lohun oro nile yin omo boro mi o pagi boro mi o pope bo o ba ti wa jegi gbaguda loro mi le pe ni o mo pa lo nile baba to bi yin lomo mo ni bi won se nse ni moka no se legba lakejo bi won gara fa ni moka eyin golu mo le baba to bi yin lomo won mo mi zemzem ni moka eyin mo dogun nile yin ninu le babe yin gangan ni egba omo ro lota lakejo bi o ma se ti mu mi kikan isale oro won adun yun gba nile